فهو في الآخرة أعمى وأضل سبيلا. وإن كادوا ليفتنوك ليفتنونك عن الذي أوحينا إليك لتفتري علينا غيره وإذا لاتخذوك خليلا ولولا أن ثبتناك لقد كدت تركن إليهم شيئا قليلا. إذا لأذقناك ضعف الحياة وضعف الممات أعوذ بالله من الشيطان الرجيم. إذا لأذقناك ضعف الحياة وضعف الممات ثم لتجد لك علينا نصيرا. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. إن الحمد لله نحمده تعالى ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك على نبيك محمد صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه ومن اتبع بدعوته إلى يوم الدين. آمين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم افتح لنا كتابك وسنة نبيك ولا عمل بهما ظاهرا وباطنا بسر ذاتك المقدس اللهم آمين. ربكم الذي يزدي لكم الفلك في البحر لتبتغوا من فضله إنه كان بكم رحيما. وإذا مسكم الضر في البر ضل ما تدعون إلا إياه فلما نجاكم إلى البر أعرضتم وكان الإنسان كفورا. أعوذ بالله من الشيطان الرجيم. أفأمنتم يخشف بكم جانب البر أو يرسل عليكم حاصبا ثم لا تجدوا لكم وكيلا. أم أمنتم أن يعيدكم فيها تارة أخرى فيرسل عليكم قاصفا من الريح فيقرقكم بما كفرتم ثم لا تجدوا لكم علينا به تبيعا. أدوكفرون الحمد لله أباتي أدوى سيداسكوي ona lo ba to de yin pe ni lo bi bo wa isemi aye wa wo re lo wa o da wa nitori ki a le ma je osin fun lokan soso be o fe je ka mo ni pe isemi aye wa o ni je pataki to tori e da wa olorun da wa la
lásán bí ó jẹ́ wípé ó dá wa láti ká lè mọ̀ lọ́ba ẹni tí ìjọsìn tọ́ sí lọ́dọ̀dọ̀ bẹ́ẹ̀ ló fẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo tí bá jẹ́tọ̀ sọ́nà tó wá bá wa látọ̀dọ̀ kan láwọn ànẹ́bí tó rán sí wa èyí tó rán sí wa náà ànẹ́bí gbìyànjú lọ́la ànẹ́bí wa muhammed ìkí àtọ̀rọ̀ ọlọ́kùn máa bá àwọn ará ilé àwọn sàbẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ́sìn níbàámu gbódìṣọ́ náà ṣe ju ẹ̀rù níwọ̀n fún wa abẹ inú àwọn rẹ̀ ọlọ́run àpadà sí aburú àpadà sí ìgbà tó máa ń ká àyà tẹ́ ẹ̀ máa fi ń jọ́sìn fún kàmí tí a sọ sí àlá tí ò ní jẹ́ ìwé tẹ̀lé lánàá tà nẹ́bù wa muhammed mẹ́jọ ṣẹlẹ̀ sí wa ọlọ́run níbi tí a bá sọ́wọ́ tẹ̀lé sọ̀rọ̀ ìlé ìyẹn ni súra ẹlẹ́kẹtàdínlógún àyà 66 ibẹ̀ ni a ti gbé léni ọlọ́run bá dẹ́gbà ń sọ fún wa kó lè yé wa dáadáa oníranran torí ta fi parí ẹ̀ lánàá ìyẹn ni pé ọba tó dá wa ọba lánàá ní fún wa ọba tó nífẹ̀ẹ́ wa ju bára ṣe rò pé a nífẹ̀ẹ́ lọ ẹlòmíì tí ẹni máa rò wípé bọ́ọ̀lù àṣẹ máa nífẹ̀ẹ́ ọba abẹ́dà ìyẹn ni pé torí báyìí ó dẹ̀ máa ń rí yàrá torí pé ẹni táàrí àmọ́ ìgbẹ́ra tí ń tàtọ́wọ́ ẹ̀ wá bá wọn a mọ̀ pé kò tọwọ́ ẹlòmíì ọwọ́ ẹnìkan ṣoṣo ni tábà bí wáyé pé ta ni rọrùn òòrùn tó ràn kò sẹ́ni omi kílò pẹ̀lú pé ìjọba kan ní ṣe ta ni rọ́ọ̀dù fún wa kò sẹ́ni sọ pé ìdílé kan ní rọ̀ tó bá dé gbogbo wá pàyé pé ọlọ́ọ̀bọ kan ṣoṣo náà lọ́ba tí ń rọrùn òun ní kójú òun máa sọ kalẹ̀ ajẹ́ pé òun lọ́ba tó dá wa ajẹ́ wípé ó láàánú wa jùlọ bá a ṣe rò pa láàánú ara wa ọlọ́run ni wọ́n gbòkun ọba tó dá yín. wọ́n gbòkun lẹ́ẹ̀dí yusji lákùn wọlé fún káfí nípa ilé tàbí dákú ní fọ́dí. ó lóun sẹ̀rọ̀ fún wa láti pé kálí máa rìn lórí àwọn odò ńláńlá ó sẹ odò rọ̀ ìyẹn ni pé ó jẹ́ kó rọ̀ wá lọ́rùn láti lè gun ọkọ̀ ojú omi àníkàpá àti gun ọkọ̀ ojú omi. ìròrí wa tó yẹ kó fi mọ̀ wá ni wípé ta ló fi mọ̀ wá pò rọrùn kẹ́yìn ó gbọ́kọ̀ ojú omi ìyẹn ni pé òun lọ́ba tí ó kọ́ ànẹ́bí wa nuhu alayhi salam bóòlù á sì ṣe ọkọ̀ nígbà tó lọ́run wọn sẹ́sà mẹ́rin nuhu wa wàhálà ìlànà anisna alfulk ó láàárọ̀ sẹ́sì ànẹ́bí nuhu alayhi salam adékòsí kí ni kó ṣe ọkọ̀ nígbà òsọkọ̀ tán olóńkọ bó ṣe ti lọ sórí odò ìyẹn ni pé èèyàn kan ò gún ọkọ̀ lórí omi ṣáájú ànẹ́bí wa nuhu alayhi salam a jẹ́ pé ìtọ́sọ̀nà látọ̀dọ̀ ọba abẹ́bẹ̀rẹ̀ ni a jẹ́ pé bẹ̀rẹ̀ báyìí ó tún wá ṣàlàyé fún wa àwọn onírànran àǹfààní tó pọ̀ tá a máa rí lórí àwọn tí ń gorí odò a ṣàlàyé fún wa lórí ẹ̀ ó wá ní lè tẹ́tẹ́rù mi fọ́dí ká ló máa wá nínú ọlọ́ọ̀bá àlá ló fi ní ká máa gorí odò ìnáwó kára bìkún òhì má dájúdájú ọba tó dá wa ó lóun jẹ́ aláàánú fún wa kára bìkún òhì má gbogbo tó wọ́n lè ṣe fún wa pátápátá àánú ni tó bá rán sí òjíṣẹ́ òjíṣẹ́ ọlọ́run tó rán sí wa àánú ló ṣe fún wa ó fi tíra ránṣẹ́ sí wa àánú ni ó fún wa lófin tá a máa tẹ̀lé inú tíra yẹn wàláyà àánú ni kò ṣe nǹkan kan fẹ́ dà lórí rẹ̀ bí òjò kò fi ṣàánú fún wa àárín kò sọ bẹ́ẹ̀ náà ní súrọ́tì nìṣá ó ní wàlẹ́ atákùtù lú àǹfọ̀ṣàkùn ẹ má para yín ìnàlá àkàràbí kùn rọ̀hìnmá tó dájú ọba aláàfin yín ó jọba wo ọba aláàánú ẹ ti gẹ́gẹ́ yẹn ni pé kò fẹ́ ká para wọn bóòlù ẹ̀sìn wá rò wípé ọlọ́run ló kàdà lápé kó sá pàbá náà ọlọ́run ló ní máa ṣe bóun ṣe ṣe rárá bó ló ti sọ fún ẹ bẹ́ẹ̀ bóòlù ọlọ́run ti sọ fún wa pé ká máa ṣèbàjẹ́ lórí rẹ̀ tá a bá mọ ń tá ṣe ìbẹ́ta kéèyàn ò dákẹ́ tí òun tí ó sọ mọ́ tọ́lọ́ ọlọ́run tó pe rẹ̀ ni pé kí ni o rọ́hìnmá ọba aláàánú lára ikẹ́ rẹ̀ náà tún ni oníwà yìí dá mọ́sàkúndúró fi ń dáhùrí dọ́là máa ń tẹ̀lé ọ̀húnà ìlà ìyá. wà yìí dá mọ́sàkúndúró tí ìnira bá kẹ́yìn ẹ máa wọ kìtọ́ọ̀bù yìí dáadáa ẹ wọ àyà ìbò ṣe ń bá wa sọ wà yìí dá mọ́sàkúndúró ìyẹn ni pé tí ìnira bá kẹ́yìn ọlọ́run bá dábàá sọ pé wà yìí dá mọ́sàkúndúró wọ́n bá fi ìnira sí kíni tó bá fi kàn yín láà kò sọ bẹ́ẹ̀ tẹ́bá lọ́wọ́ ń súrọ́ṣẹ̀ làǹbíyà nígbà tá a nẹ́bí wa ayúbà aláìsàlám
tonu afẹ so ni pe inira mo etigede o so pe olorun se kini o olorun fi inira mo mi bo lo se wi onu rabbi anni masali yadur ala nimi wa anta arhamu rahimin iyan ni pe gbogbo ti o kan wa ni inira lori ile aton fa wa ni gbogbo ti o kan da lori ile aton fa wa ni Olorun le kadara pe n ba o sele ame lo mo wi pe ato fo mo niyan ni lojo lo pe why ira masakumu dur tin la ba wa kan e koja iyara yin lati bo lori odo iru nla wo lo le kan lori odo so ti e o na ni ra tegun emi wa koko o ma da eni na ka koja la wa ta ba gori kini ta ba gori odo iyan bi tin la ba de toko fe ri ira masakumu dur fil bah nigba ba wa lori odo nla ti nira wa de ategun iji waves to man sele lori oceans to ba bere si sele kini o ma sele si wa na dalla ma tad'una illa dalla ma tad'un man tad'u al ikhfa dalla man tad'una illa iyya dalla ma tad'un iyan ni pe yo wa sonu fa won eyan awon elomi tan mo npe ayafun iyen ni pe eda lori wahala yen koni lelomi ti o pe afi kini allah dalla ma tad'u iyen ni pe yo so mo fun won tan mo npe awon eyan oni le pe nkan mi ma afi kini allah subhanahu wa ta'ala aje npe ti nira ba de leyin ti gbogbo agbodo conclude tan yan ai lelomi ta mo npe ti nira ba de afi olorun eni ti o mo gbo po olorun le reyan kan to ba wa lo hospital to je pogun nisin e gbo ru e ogun nisin ko npa lo ogun fun mi lalaafia o laye olorun o yo yi won ni nka bi beginning of this year ti aircraft ze china ni abi aircraft ethiopia china so ti e to ja ethiopia airline jazakum allah ethiopia airline to ja so ti e se mo pe later won para discover won para re black box nigba to won re black box o de mo camera gbogbo tin sele nigba ti kini o ti play e to ja gbogbo ati nbe mo oko yen patapata won ni mi to won pari o ama won mo nse mistake tori ke mistake tori pe man saba ala shay'in shaba alayhi wa man shaba ala shay'in mata alayhi ẹni tó bá ti dún ní mọ nǹkan orí ẹni ó dàgbà sí bẹ́ẹ̀ bá ti wá dàgbà sórí nǹkan orí ẹni ó ṣe kí ni èmi tí ó kù sínú nínú ọ̀tán bẹnu ọkọ̀ ìpín méjìlá àwọn èèyàn péjọ yẹn èèyàn kan ṣoṣo ẹ adẹ́bàá kan ṣoṣo ni wọ́n fẹ́ pè ṣẹ́gẹ̀dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ì ṣe mùsùlùmí tó jẹ́ kẹfìrí inú ẹjọ́ náà ó tún wọ́n pariwo orí kíni Jesus Christ black box yìí orí ìfilẹ̀ bẹ́ẹ̀ làwọn mùsùlùmí tó ní mùsùlùmí wà nínú rárá tó pọ̀ so ti ye ha musu to wa nbɛ wo lelomi to pe allah allah la ilaha tori yen lelomi ti ma wo gba mi nigba yen o wa ke subhanaka o wa e pe domiru khitab jazakumullah khaira ko so kini subhanallah o wa ni subhanaka iyen ni pe ko ri kankan mi ma o wa ni subhanaka mimma re inni kuntu emi tori mo ti je mi ran ko ni nu alagosi mo so yen ni pe o ma nda te ba wa ni po kan ko le ju pa ju soro re le fun kini allah clan gbanu wa so le yen bata le bi yunus ko nu eja o ni kini law lam yakun min al musabbihi ti ba je ko ti wa nu eni ti ma safo mo awon olorun ni la labitha fi batni ila yawm yub'athun kì bá máa bẹnu ẹja ẹjọ́ tó ju alikiyama ni ajá pé tẹsibir ìsàfọ̀mọ́ àwọn arẹ́dà ó lè là wá dọ́là máa tẹ̀lé o tí wàhálà bá dé tó sẹ̀nsẹ́nì àti yín bẹnu bàálù ìdọ́ yẹn kí lànà orí náà dé wọ́n yẹ kí ló máa bí rẹ̀ ní sàálù àwọn ní sàálù àǹfùsànà ká bí rárá pé tábà tiẹ̀ wà nù bàálù ìdọ́ yẹn kí lànà wìnà sàánì egbe níbo egbe àtẹnisẹ yẹs ẹ̀rùn rẹ̀yàn kan tí ó pariwo egbe níbo yóò sì egbe lọ́nlọ́
ko si abuya ibuya si ayakodore nikan lo mi ni illa ya lo ka to je pe ta'rifu ila allah fi raha mo olon nigba tara ba be o ya'rifuka fi shidda yo mo nigba tinura ba de anabi yunus mo ba dada ni gini o nigba tara de olon se gini o na wa lo de o mama so fe da ni pe eleyi ki se jije weli lo gbe ra so yo ko ti ara ko ti e gbe nkan kan.